ọba tó mọ ìbẹ̀rẹ̀ àtòpin ayé mi, màmá jẹ́ njiya latonilo mọ́ pariwo Jésù ìwọ ló mọ ìbẹ̀rẹ̀ àtòpin ayé mi, màmá jẹ́ njiya latonilo mọ́ latonilo olúwa latonilo Jésù mo bọ́ lọ́wọ́ ogun ìnira latonilo Jésù mo bọ́ lọ́wọ́ ogun ìnira. Ẹ lè ṣe o agbára yín ká gbogbo ohun tó ń dùn mí, gbogbo tí mo ń bèrè olúwa. Ẹ lè ṣe o ipá yín gbé ọba tó sọ òkun dànù. Ẹ lè ṣe o bàbá, ẹ lè ṣe agbára yín ká Jésù. Ẹ lè ṣe o ipá yín gbé ọba tó sọ òkun dànù. Ẹ lè ṣe o bàbá, tètè ṣe ọlọ́run, tètè ṣe bàbá, tètè ṣe ọlọ́run, tètè ṣe o. Ayé máa ń bú mi lórí ọ̀rọ̀ ayé mi bàbá, tètè ṣe ọlọ́run, tètè ṣe o, tètè ṣe ọlọ́run, tètè ṣe gbogbo ohun tí mo ń bèrè olúwa tètè ṣe o. Ọ̀tá máa ń bú mi lórí ọ̀rọ̀ ayé mi, olúwa dójú tì wọ́n lórí ọ̀rọ̀ ayé mi, tètè ṣe ọlọ́run, tètè ṣe o. Gbáregbáre kò ní gbáre mọ́ mi lọ́wọ́, gbáregbáre kò ní gbáre lọ́ mi lọ́wọ́, gbáregbáre sẹ́ kò ní gbáre mọ́ mi lọ́wọ́. Èmi gbọ́ gbáregbáre ṣé wọn náà ń gbọ́? Mo gbọ́ ìró òjò púpọ̀, òjò òbùkún tó máa rọ̀ sórí èmi àti èmi gbọ́ gbáregbáre máa rí tẹ̀mí gbà. Èmi gbọ́ gbáregbáre ire owó, èmi gbọ́ gbáregbáre ire ọmọ, èmi gbọ́ gbáregbáre àlàáfíà, èmi gbọ́ gbáregbáre àrẹ. Ire tèmi wẹ́rẹ́wẹ́ ni ìrìnsé máa dáhùn, ire tówó wẹ́rẹ́wẹ́ ni ìrìnsé, ire tọmọ wẹ́rẹ́wẹ́ ni ìrìnsé, ire ìlú òyìnbó wẹ́rẹ́wẹ́ ni ìrìnsé, ire iṣẹ́ ọmọ wẹ́rẹ́wẹ́ ni ìrìnsé, ire ìbùsùn láìlògùn wẹ́rẹ́wẹ́ ni ìrìnsé, ire ìgbéga wẹ́rẹ́wẹ́ ni ìrìnsé, bàbá kíákíá ni ìrìnsé, wẹ́rẹ́wẹ́ ni ìrìnsé, wẹ́rẹ́wẹ́ ni ìrìnsé. Olúwa ó ti tó àkókò kan máa ṣe mí lóore wírítíwítí. Olúwa àlọ́ ti tó àkókò sẹ́ẹ̀ kí wọ́n máa ṣe mí lóore wírítíwítí. Ọ̀tá tí ò fẹ́ gbà olúwa lù ọ́ pa láì já pátá. Dààmú ogun ayé mi bàbá, dààmú gbogbo ẹni tó ń dààmú ayé mi bàbá, gbogbo ẹni tó pọ́n mi lójú olúwa pọ́n wọn lójú, gbogbo ẹni tó yọ mí lẹ́nu olúwa ní wọn lára, gbogbo ẹni tó ní mi lára olúwa ní wọn lára, gbogbo ẹni tó fòró mi olúwa fòró wọn, gbogbo ẹni tó gbógun tì olúwa gbógun tì wọn, yàn ogun ẹ̀yìn tí wọ́n dànù láìsí àánú, ṣé wọ́n bọ́ ṣe ń ṣojú lórúkọ Jésù. Wọn náà sọ bẹ́ẹ̀, dààmú ogun ayé mi bàbá, gbogbo ogun tó ń yọ mí lẹ́nu bàbá yọ wọn lẹ́nu, èyí tó ń lé mi léré dojú rẹ̀ bolẹ̀ o. Dààmú ogun ayé mi ọba alágbára, àkókò mi rèé olúwa, àkókò ayọ̀ bàbá bá mi ṣe fàrùnra, bá mi táyé mi ṣe, bá mi tún lé mi ṣe, bá mi táyé ọkọ mi ṣe, bá mi tún iṣẹ́ mi ṣe, bá mi tún ìgbéyàwó mi ṣe, bá mi tún ilé ọmọ mi ṣe, bá mi tún ayé àwọn ọmọ mi ṣe, bá mi tún ẹbí mi ṣe, gbogbo tó ti bàjẹ́ nínú ayé mi ìwọ náà máa sọ bẹ́ẹ̀, olúwa bá mi tún ṣe. Àkókò mi mà rèé, àkókò ayọ̀ bàbá bá mi ṣe fàrùnra, bá mi táyé mi ṣe. Ẹtúká ogun ayé mi ẹtúká lórúkọ Jésù, mo pa láṣẹ fún yín, ẹtúká ìṣòro ayé mi ẹtúká. Ẹ máa lọ ogun ayé mi, ẹ máa lọ ìṣòro ayé mi, ẹ máa lọ. Olúwa èṣù ti ṣe ohun tó dùn mí o bàbá, wá ṣe ohun tí ó dùn mọ́ mi kíákíá. Olúwa ní oṣù ṣe ohun tó dùn mọ́ mi, sọ bẹ́ẹ̀ olúwa, lórí iṣẹ́ mi, lórí ìgbéyàwó mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi, lórí ayé ọkọ mi, lórí ayé ọmọ mi, lórí gbogbo ohun tí mo fojú sọ́nà fún lọ́dọ̀ ẹ. Olúwa ṣe ohun tó máa dùn mọ́ mi lóṣù yìí. Èṣù ti ṣe ohun tó dùn mí o bàbá, wá ṣe ohun tí ó dùn mọ́ mi o kíákíá. Satan has done his worst, Father come and do your best in my life. Nínú oṣù olúwa máa ṣe the best fẹ́mi àti ẹ ní gbogbo ìkórìtà yìí wa. A máa lọ́jọ́ ọpẹ́, a máa gbégbá ọpẹ́ lórúkọ Jésù. Mo máa gbégbá ọpẹ́ o èṣù fẹ́ èṣù kọ, mo dẹ̀ máa gbégbá ọpẹ́ o lórí ọ̀rọ̀ tó ń já mi láyà yìí o. Mo máa gbégbá ọpẹ́, èmi àti ẹ máa gbégbá ọpẹ́ lórúkọ Jésù.